Orúkọ mi ni the king of Zion music, Oyewumi Popoola Alfred. Nálẹ̀ yìí kí ohun yàn wá ṣe gangan ní ibẹ̀ yìí nálẹ̀ yìí. Reverend Òkè Adékanyèrè pè wá ní pé òun ṣe Zion Fiesta. Ọ̀nà ilé ó ti mí pè mí tẹ́lẹ̀ but mi rí àyè. Ọ̀tọ̀ ọdún yìí àyè díẹ̀ yọ nílẹ̀. Ọ̀nà àfi wá rìn. Bọ̀ ètò yìí nálẹ̀ yìí báyìí sí bàbá wò kí a lè sọ ohun díẹ̀ ń wà lówó ètò yìí. As a matter of fact, ètò yẹn ń promote Zion. Ó dẹ̀ ẹja gbé ìrànrúgẹ torí it's 1 in a million. Ọ̀pọ̀ wa ní àmọ́ ní gbangba but pẹ̀lú ètò yìí náà ọ̀pọ̀lọpọ̀ àwọn Zion artists àti mìírí orin agbọ́rin. So it's a laudable project and I think we should embrace it. Ó yẹ kí a gbé lárugẹ. Kí àmọ̀ràn àwọn ọmọ Zion èyí ti darapọ̀ mọ́ ètò yìí láti bí ọdún méjì sẹ́yìn torí èyí jẹ́ ọdún kẹta. Kí àmọ̀ràn àwọn ọmọ Zion yẹn ti darapọ̀ mọ́. Máa bẹ̀ ọmọ Zion jẹ́ darapọ̀ but then àwọn ayé ànídí ètò yẹn ó yẹ jẹ́ àǹtí tó nẹ́rùn ó yẹ jẹ́ àṣe because bí o bá fẹ̀yàn blanket invitation ó ṣeé ṣe jí àwọn ènìyàn máa wá but we still need to reach out to people pé kí a lè darapọ̀ lọ́wọ́ mà pé Zion ń pín oríṣiríṣi so torí bẹ́ẹ̀ ọ̀dọ̀ Amẹ́ríkà rí ìwé ní títì mi so mo rò pé we still need some lot of advertisement just ṣe so that we can really come around to embrace ourselves. Àjọ púpọ̀ ọ̀nà èmi wò wá nílé báyìí púpọ̀ ọ̀nà múrẹ̀ màrán àwọn ọ̀nà múrẹ̀ dẹ̀ màrán especially àwọn ọ̀dọ́ ọ̀sìn à lè fún wa ní orin ran kan yẹ pé èrò mà yẹ pé wọn bá gbọ́n sọ pé bàbá yìí rèé. Orin pọ̀ àmì á lè kọ wọ́n yín mi kọ yìí that was in 1991. Èdùmàrè dáyé ní dídára ó fi ènìyàn jọba lórí ohun gbogbo. Èṣù fẹ́ gba ipò lọ́wọ́ Ọlọ́run mi kò rán Máíkẹ́lì sí o láti bàjà láti gbé jù sínú ọ̀gbun. Ṣe sà àjọ kí ni ìmọ̀ràn yá lè fún Ìlàjẹ TV àti kí ni ìmọ̀ràn yá lè fún àwọn ẹ̀mí wò wá nílé pé já ṣe kí ni já like Ìlàjẹ TV. Ìlàjẹ TV pàápàá mo sẹ̀ mí rí o mẹ́tẹ̀ẹ̀mọ́ àbí wá báyìí o bóyá gbọ́kọ̀dá o bóyá Òkìtìpá o bóyá orí omi o ṣùgbọ́n mo ti mọ̀ pé tiwantiwa ni so ajá promote ẹ̀jídé wa lè máa bo Ìlàjẹ TV yìí náà yá lè cover Ìlàjẹ yá lè ká gbé ètò Ìlàjẹ náà rúgẹ́ yàrá ká gbé ọmọ Zion especially ìhàn mi kọrin yàrá ká gbé ìhàn arúgẹ. A ṣé gan sà a dúpẹ́ ní wọn. Thank you.